Hallelujah, hallelujah, hallelujah. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ọba àìkú, àìṣá, àìdíbàjẹ́. Ọlọ́run títí láéláé, arúgbó ọjọ́, nẹ̀gbẹ̀nẹ̀gbẹ̀, awúwo má ṣe é gbé, ọ̀kan lánàá, ọ̀kan lónìí, ọ̀kan títí ayérayé àìnípẹ̀kun. Ajá má jẹ̀bi, olórúkọ ńlá tí ń ṣohun ńlá, bàbá mi ẹ̀rù jẹ̀jẹ̀. Ọlọ́wọ́ kábíkábí, ẹlẹ́yinjú àánú, olódùmarè tí gbogbo ẹ̀dá ènìyàn ń pè. Arúgbó ọjọ́, ọlọ́run wa tí ń jẹ́ èmi ni nínú èmi ni. Ọba tó ń jí wa, tó ń pa wá, tó ń jí wa, tó tún ń sọ̀rọ̀ jáde nínú wa. Alágbára ńlá òde ọ̀run, ògo ni forúkọ rẹ o. Òdòdó Ṣárónì, ẹ wà nínú wa, ẹ wà lára wa, ọ̀rọ̀ nínú wa tó ń fọhùn jáde, ojú tá a fi ń ríran, etí tá a fi ń gbọ́ràn, ẹnu tá a fi ń jẹun. Kábíyèsí, ògo ni fún ọ. Ó ṣé fún títóbi àti àánú rẹ. Orúkọ rẹ ò yí padà. Ìwọ nìkan náà lọ́lọ́run. Jésù, gba ọpẹ́ wa lónìí fún ìjí òdodo àti àlàáfíà tó jí wa sí. Ọlọ́run, gba ìyìn àti ọpẹ́ wa. Jésù Olúwa wa. Àmín. Ohun tí Ọlọ́run fẹ́ bá wa fi sọ̀rọ̀ lónìí, òun ló wà nínú ìwé Hósíà orí 14, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 4 sí ẹsẹ̀ 7. Hósíà 14:4-7. Ẹ gbọ́ ohun tí Bíbélì sọ dáadáa. Ó ní, èmi yóò wo ìfàsẹ́yìn wọn sàn. Tó bá wò nínú Bíbélì mi, a ní èmi yóò wo àrùn wọn sàn. Ohun tí wọ́n ń pè ní ìfàsẹ́yìn ni pé níbi tí ẹgbẹ́ rẹ wà, o ò tí ì sí níbẹ̀, o ti fà sẹ́yìn. Ṣé o ti yé ọ? Ó ti yẹ àwọn ẹlẹgbẹ́ rẹ tí ń yọ ayọ̀ ọmọ, ṣùgbọ́n o ò tí ì yọ, ìfàsẹ́yìn ló jẹ́. Ṣùgbọ́n Bíbélì rán mi sí ọ lónìí. Ó ní èmi yóò wo ìfàsẹ́yìn rẹ sàn. Ibi tó bá ti rí pé àwọn ẹlẹgbẹ́ ẹ ti lọ ṣáájú, o ìwà lẹ́yìn. Ohun tí wọ́n ń pè ní àìsàn nìyẹn. Ohun tí wọ́n ń pè ní ìfàsẹ́yìn nìyẹn. Bíbélì wá rán mi sí ẹ̀yin abiyamọ yìí lónìí. Ọlọ́run rán mi sí yín. Ó ní pé òun yóò wo gbogbo ìfàsẹ́yìn yín sàn, bó ti wù kó rí, bó ti wù kó pọ̀ tó. Ó ní èmi yóò wo ìfàsẹ́yìn wọn sàn. Èmi yóò fẹ́ wọn lọ́fẹ̀ẹ́. Nítorí ìbínú mi yí kúrò lọ́dọ̀ rẹ̀. Ìbínú mi ti yí kúrò lọ́dọ̀ rẹ, lọ́dọ̀ gbogbo yín. Ọlọ́run ní ìbínú mi ti yí kúrò lọ́dọ̀ yín. Ó ní nítorí náà èmi yóò wo gbogbo ìfàsẹ́yìn yín sàn. Èmi yóò fẹ́ yín lọ́fẹ̀ẹ́. I will love you freely. I will heal their weakness. I will heal them. Yeah. Ó ní èmi yóò fẹ́ wọn lọ́fẹ̀ẹ́. Nítorí ìbínú mi yí kúrò lọ́dọ̀ rẹ̀. Èmi yóò dàbí ìrì sí Ísírẹ́lì. Ó ní èmi yóò dàbí ìrì. Ẹ mọ nǹkan tó ń jẹ́ ìrì nígbà tá a bá sùn. Àwọn omi kan tó máa ń kán láti ọ̀run wá. A máa ń rí lórí páànù ilé wa tá a bá jí. Ìmíì gan máa kán sílẹ̀. Tá a bá wá lọ oko, àbí tó gbin nǹkan sẹ́yìn ilé, àbí tó ní fúláwà síwájú ìta ilé ẹ, wàá rí pé ó tutù láì ṣe pé òjò rọ̀, o ò dẹ̀ wẹ̀ tiẹ̀. Ìrì nìyẹn. Ìrì Olódùmarè tó máa ń mú kí ewébẹ̀ kó dìde, kó wù lásìkò tirẹ̀. Àwọn ìrì àlàáfíà tó máa ń rì sórí ilé wa tá a fi lè sun oorun àsùngbádùn mọ́jú. Àwọn ìrì nìyẹn. Tọ́lọ́run bá wá jẹ́ kí ìrì wá sínú ayé rẹ, òun yóò tàn bí ewéko líìlì. Ṣé ti gbọ́ bẹ́yẹn? Ó ní a máa tàn bí ewéko líìlì. Nígbà tí tóun bá ti wo ìfàsẹ́yìn wa sàn, wàá á fast track ẹ̀. Ó máa jẹ́ kó yá kíákíá. Wàá lọ bá ẹni tó wà níwájú tó ti fi ẹ́lẹ̀ tipẹ́. Ó ní yóò wá dàbí ewéko líìlì. Ó máa tutù, àwọ̀ ẹ̀ máa jáde. Yóò sì tan gbogbo rẹ̀ bíi Lẹ́bálónì. Ẹ̀ka rẹ̀ yóò tàn. Ẹ̀ka rẹ̀ yóò tàn. Ẹ̀ka rẹ̀ bí abiyamọ làwọn ọmọ rẹ̀. Ó ní ẹ̀ka rẹ̀ yóò tàn, yóò gbà, yóò fẹ̀. Ẹ̀ka rẹ̀ yóò tàn. Ẹ̀ka mi yóò tàn. Ẹ̀ka wa yóò tàn, yóò fẹ̀.
ó ní ẹ̀ka rẹ̀ yóò tàn, ẹwà rẹ̀ yóò sì dàbí igi ólífì àti òórùn rẹ̀ bíi lẹ́bálónì. Ó ní ẹ̀ka rẹ̀ yóò dàbí igi ólífì. Ẹ̀ka rẹ̀ yóò dàbí igi ólífì. Ó ní òórùn rẹ̀ yóò sì dàbí lẹ́bálónì. That means it will bring some aroma out of you. Ó máa mú àwọn òórùn aládùn bíi ti lẹ́bálónì jáde nínú ayé rẹ̀. Àwọn tí ó ń gbé abẹ́ òjìji rẹ̀ yóò padà wá, wọn ó sì sọjí bí ọkà, wọn ó sì tanná bí àjàrà. Òórùn rẹ̀ yóò dàbí ọtí wáìnì ti lẹ́bálónì. Mo gbàdúrà fún ọ lórúkọ Jésù, àtèmi àtiwọ́ lórúkọ Jésù. Gbogbo ìfàsẹ́yìn wa Ọlọ́run yóò wò sàn. Gbogbo ohun tó ń jẹ́ ìfàsẹ́yìn nínú ayé mi rẹ, tó ń jẹ́ àìsàn nínú ayé àwọn ọmọ wa, ọ̀run wò sàn lónìí. Gbogbo ohun tó ń jẹ́ ìfàsẹ́yìn nínú ayé àwọn ọmọ yẹn, mo ní Ọlọ́run wò sàn lónìí. Ó yá gbọ́, Ọlọ́run sọ pé òun yóò fẹ́ wa lórúkọ Jésù. Ìfẹ́ Ọlọ́run sí wa, ìfẹ́ wa sí Ọlọ́run lórúkọ Jésù. Mo gbàdúrà ayé ò ní bàjẹ́ lórúkọ Jésù. Mo wá gbàdúrà lórúkọ Jésù, ìbínú Ọlọ́run ọ̀run mú kúrò lórí wa. Torí ohun tó sọ nìyẹn pé òun yóò mú ìbínú òun kúrò lórí wa. Ìbínú Ọlọ́run lórí wa, lórí ọkọ, lórí aya rẹ, lórí ọmọ rẹ, lórí ọmọ mi, lórí ilé wa, lórí ìyá, ẹ̀gbọ́n, àbúrò, bàbá. Orúkọ Jésù, ìbínú Ọlọ́run lónìí ó kúrò lórí wa. Bíbélì wa sọ wípé ó ní èmi yóò dàbí ìrì sí Ísírẹ́lì. Olúwa sẹ́ ìrì ìbùkún lé wa lórí lórúkọ Jésù. Olúwa pa àwọn ogun tó ń jà wá lẹ́nu mọ́, ó sẹ́ ìrì ìbùkún lé wa lórí orúkọ Jésù. Ìrì Ọlọ́run sẹ̀ lé wa lórí. Ẹ̀yin abiyamọ wọ̀nyí, ìrì Ọlọ́run sẹ̀ lé wa lórí. Ìrì Ọlọ́run, ìrì ìṣerere, ìrì ìmúnúdùn, ìrì ìgbéga, ìrì àlùyọ lórúkọ Jésù. Ìrì jíjẹun ọmọ orúkọ Jésù, ọ̀run sẹ̀ lé wa lórí lónìí o lórúkọ Jésù. Ìrì àlàáfíà sẹ̀ lé wa lórí. Ìrìn a máa jẹun ọmọ ó sẹ̀lé lé wa lórí. Ìrìn a máa rí ọmọ ó sẹ̀lé wa lórí o lórúkọ Jésù. Ìrìn tó ń jókòó lọ́jọ́ ẹ̀yẹ àwọn ọmọ rẹ̀ ó sẹ̀lé wa lórí lórúkọ Jésù. Mo gbàdúrà ó ní yóò tàn bí ewéko lílì. Láti òní lọ ìràwọ̀ èmi àti ìrẹ́ bẹ̀rẹ̀ sí ní tàn. Ìràwọ̀ àwọn ọmọ wa bẹ̀rẹ̀ sí ní tàn. Nígbà tó ń sun ẹkún, ayé ò rí ọ. Nígbà tó ń dá nìkan ṣe, ayé ò rí ọ. Ṣùgbọ́n nígbà tí ògo rẹ bá máa tàn, nígbà tí ìràwọ̀ àwọn ọmọ yẹn bá máa tàn, lórúkọ Jésù gbogbo ojú ni yóò rí. Lórúkọ Jésù ògo àwọn ọmọ wa èṣù ò ní fi pamọ́. Lórúkọ Jésù ògo àwọn ọmọ yẹn á tàn sí gbangba. Ìràwọ̀ àwọn ọmọ wa á tàn sí gbangba. Ìràwọ̀ tó jẹ́ pé ó máa tàn, ayé ò ní lè fọwọ́ bò ó. Lórúkọ Jésù ìràwọ̀ àwọn ọmọ wa yóò tàn sí gbangba. Ohun tí Bíbélì sọ nìyẹn. Ó ní yóò tàn, yóò sì ta gbogbo rẹ̀ bíi lẹ́bálónì lórúkọ Jésù. Ẹ mọ̀ ìtumọ̀ pé kó ta gbogbo bíi lẹ́bálónì ni pé kò sẹ́ni tó máa lè wú, kò sẹ́ni tó máa lè wú gbòǹgbò náà, tó máa lè wú ògo wọn lórúkọ Jésù. Ìràwọ̀ àwọn ọmọ wa yóò tàn lórúkọ Jésù. Torí tí ìràwọ̀ wọn bá ti tàn, ìgbà yẹn náà máa mọ̀ ẹ́ sí ìyá lágbájá. Wọ́n wá máa pè ẹ́ wá ní ìyá president, ìyá ẹni báyìí, ìyá olóríire. Lórúkọ Jésù ìràwọ̀ àwọn ọmọ wa máa tàn jákèjádò àgbáyé. Ìràwọ̀ wọn máa tàn lórúkọ Jésù. Bó ṣe ń tàn, ó máa mú gbogbo múlẹ̀ lórúkọ Jésù. Bó ṣe ń tàn, ó máa mú gbogbo múlẹ̀ bí igi lẹ́bálónì yóò fi gbogbo múlẹ̀ lórúkọ Jésù. Ògo àwọn ọmọ wa yóò fi gbogbo múlẹ̀. Ìràwọ̀ àwọn ọmọ wa yóò tàn, yóò fi gbogbo múlẹ̀ lórúkọ Jésù. Ìṣerere àwọn ọmọ wa yóò tàn lórúkọ Jésù, yóò fi gbogbo múlẹ̀ lórúkọ Jésù. Ayọ̀ àwọn ọmọ wa yóò dé, yóò fi gbogbo múlẹ̀ lórúkọ Jésù. Ìgbéga àwọn ọmọ wa yóò dé, yóò fi gbogbo múlẹ̀ lórúkọ Jésù. Oríire àwọn ọmọ wa yóò dé, yóò fi gbogbo múlẹ̀. Ayé ò ní lè fà á tu bí igi lẹ́bálónì. Ayé ò ní lè fà á tu lórúkọ Jésù.
yóò pẹ̀ka, yóò fi gbogbo múlẹ̀, yóò pẹ̀ka, yóò fi gbogbo múlẹ̀. Ògo àwọn ọmọ wa yóò pẹ̀ka lórúkọ Jésù. Ògo àwọn ọmọ wa yóò pẹ̀ka lórúkọ Jésù. Ẹ̀yin abiyamọ wọ̀nyí lórúkọ Jésù, gbogbo wa pátápátá, ògo wa làwọn ọmọ wa lórúkọ Jésù. Wọn ó pẹ̀ka rere lórúkọ Jésù. Wọn ó pẹ̀ka rere lórúkọ Jésù. Wọn ó pẹ̀ka rere. Àwọn ọmọ wa á pẹ̀ka rere lórúkọ Jésù. Wọn á pẹ̀ka rere. Wọn ó fi gbòǹgbò múlẹ̀. Ayé ò ní rí di wọn, ayé ò ní lè fà wọ́n tu lórúkọ Jésù. Ẹ gbọ́ ohun tí Bíbélì sọ tó tẹ̀síwájú. Ó ní ẹ̀ka rẹ̀ yóò tàn, ẹwà rẹ̀ yóò sì dàbí igi ólífì lórúkọ Jésù. Ẹwà Ọlọ́run ò ní ṣá láyé àwọn ọmọ wa. Nínú ilé wa, ẹwà Ọlọ́run ò ní ṣá níbẹ̀. Láyé èmi àti ìrẹ́ bí abiyamọ, ẹ̀yin bàbá ẹ gbọ́ lórúkọ Jésù. Ẹwà ọmọ ò ní ṣá nínú ayé yín. Ẹwà ògo ọmọ ò ní ṣá nínú ayé yín. Ẹ̀ka igi àwọn ọmọ yín ò ní kò ní gbẹ lórúkọ Jésù. Ẹ̀yin ìyá wọ̀nyí ẹ gbọ́ ohun tí mo sọ lórúkọ Jésù ni o. Gbogbo wa lápapọ̀ lórúkọ Jésù. Ẹ̀ka àwọn ọmọ wa lórúkọ Jésù. Èṣù ò ní gé kúrò. Ẹ̀ka àwọn ọmọ wa yóò ta lórúkọ Jésù. Mo gbàdúrà, mo ní àwọn ọmọ wa yóò pẹ̀ka ohun rere lórúkọ Jésù. Wọ́n pẹ̀ka ohun rere lórúkọ Jésù. Wọ́n pẹ̀ka ohun rere lórúkọ Jésù. Ẹwà àwọn ọmọ wa yọ, ẹwà àwọn ọmọ wa yọ lára wa. Àti ẹ̀yin bàbá àtẹ̀yin ìyá, gbogbo abiyamọ lóde àgbáyé, ẹwà ọmọ ò ní ṣá mọ́ wa lára. Ẹwà ọmọ á yọ lára wa. A ó jọlá ọmọ, a ó jọlá ọmọ, a ó jọlá ọmọ lórúkọ Jésù. Ó ní ẹwà rẹ̀ yóò jáde bí igi ólífì lórúkọ Jésù. Ẹwà Ọlọ́run, ẹwà ògo, ẹwà ọlá, ẹwà yìí, ẹwà ìgbéga, ẹwà ìṣerere lórúkọ Jésù yóò farahàn láyé àwọn ọmọ wa lórúkọ Jésù. Yóò tàn láyé àwọn ọmọ wa. Bẹ́ẹ̀ lolúwa wí o. Àti òórùn rẹ̀ bíi Lẹ́bánónì lórúkọ Jésù. Ògo bẹ̀rẹ̀ sí ní rùn lórí àwọn ọmọ wa. Ìṣerere bẹ̀rẹ̀ sí ní rùn lórí àwọn ọmọ wa. Ìgbéga bẹ̀rẹ̀ sí ní rùn lórí àwọn ọmọ wa. Àlùyọ bẹ̀rẹ̀ sí ní rùn lórí àwọn ọmọ wa. Òórùn aláàdùn ni wọ́n yẹn lórúkọ Jésù. Mo gbàdúrà, ìgbésókè bẹ̀rẹ̀ sí ní rùn láyé àwọn ọmọ wa. Ìtẹ̀síwájú bẹ̀rẹ̀ sí ní rùn láyé àwọn ọmọ wa. Ìṣoríire bẹ̀rẹ̀ sí ní rùn láyé àwọn ọmọ wa lórúkọ Jésù. Rírọ́ ọmọ bí bẹ̀rẹ̀ sí ní rùn láyé àwọn ọmọ wa. Rírọ́ ọkọ fẹ́ bẹ̀rẹ̀ sí ní rùn láyé àwọn ọmọ wa. Rírọ́ aya fẹ́ bẹ̀rẹ̀ sí ní rùn láyé àwọn ọmọ wa. Orúkọ Jésù. Ẹwà Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní farahàn láyé àwọn ọmọ wa. Orúkọ Jésù. Mo ní ògo Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní farahàn láyé wọn lórúkọ Jésù. Ó ní àwọn tí ó ń gbé abẹ́ òjìji rẹ̀ yóò padà wá. Wọn ó sì sọjí bí ọkà. Wọn ó sì tàn bí àjàrà. Òórùn rẹ̀ yóò dàbí ọtí wáìnì ti Lẹ́bánónì lórúkọ Jésù. Tó bẹ́ẹ̀ tó jẹ́ pé àwọn tó ń bá yín gbé gan, wọ́n ò rí ẹwà ògo Kristi. Àwọn náà yóò rí pé ìyípadà ti dé lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù. A ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórúkọ Jésù. Ìràwọ̀ àwọn ọmọ wa kò ní ṣe é fọwọ́ bò. Ògo wọn kò ní ṣe é dàbú lórúkọ Jésù. Ẹnikẹ́ni kò ní lè gba ògo mọ́ wọn lọ́wọ́ lórúkọ Jésù. Wọ́n ò fi gbogbo múlẹ̀ bí igi Lẹ́bánónì. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín. Nínú ìwé Jóẹ́lì orí 14 ẹsẹ̀ 4 sí 7, Bíbélì sọ wípé òun yóò mú gbogbo ìfàsẹ́yìn wa kúrò. Òun yóò sì ṣe ohun tó dára nínú ayé wa. Yóò mú àrùn wa kúrò. Àwọn ọmọ wa yóò gbà. Wọ́n ó sì fi gbogbo múlẹ̀ bí igi Lẹ́bánónì. Wọ́n ó máa run òórùn olówó iyebíye jáde. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín. Ògo àwọn ọmọ wa ò ní wọ òkùnkùn lórúkọ Jésù. Ẹ rí i pé ẹ gbàdúrà yìí kẹ́ fi ránṣẹ́ sẹ́lòmíì. Ayọ̀ wa kún, inú wa dùn lórúkọ Jésù. And please don't forget to subscribe on our YouTube channel. The YouTube channel is Lábẹ́ Ìtẹ́ Àánú. Mo gbàdúrà pé lábẹ́ ìtẹ́ àánú yìí wàá rí tìrẹ ṣe lórúkọ Jésù. Lábẹ́ ìtẹ́ àánú lórúkọ Jésù wàá yọ ayọ̀ ọmọ. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín. I'm still your darling daughter, your friend, Bọ́láńlé Ọlátóbi Ọlọ́fínlóyè. God bless you. Àdúrà ò ní ṣe tiwa tì. Àmín.